event today is tagged the use of forensic tools in protecting crime scene during a professional and advanced investigation procedure. Inu mi dun gidigidi tori mo je lara awon ti o gba award yi inu mi dun o si dupe lowo Olorun to ka mi ye mo awon ti o graduate inu mi dun pe mo je ara awon ti o ni ori ofe lati ba won gba award yi and mo gbagbo wi pe ma gbiyanju ni inu agbara pelu ori ofe Olorun lati le she gege bi gbogbo nkan ti ati tati jeje ati lati gbe oruko Nigeria soke eleyi ni akoko iru re ni ipinle Oyo ti a ma je ta ma ni awon to je pe awon na kopa ninu ikeko ti opolopo won de ti kawe ti won gba oye nipa imo ijinle nipa ti eto abu inu mi dun pupo lati gba iwe eri mi leni ni nipa imo imo ijile nipa eto abo mo dupe lowo Olorun fun aseyori eleyi Olorun se fun mi inu mi dun lati je ikan ara awon oluko fun national security and forensic studies